Christ. Holy Michael. Alone in your memo. One year long, one year your one. I want to ask your way. I want to call you to the shillory. I want to this song, a shuru deep and tell it why you want. One shop, one feed you shop, one feed only shop, one feed always shop, one feed more shop, one feed women more shop, one feed more to dara, to dara, one feed shop. Jehovah, one for prayer. Jẹ́ kí ọpẹ́ wọn kó ṣe ìtẹ́wọ́gbà ránṣẹ́ rẹ̀ ń fọ ìṣọpẹ́ ó ń fi ṣúgà ṣọpẹ́ ó fi iyọ̀ ṣọpẹ́ ayé rẹ̀ yẹ kó dò iyọ̀ rẹ̀ má jẹ́ ó dò ó gbé gbogbo àwọn ọlọ́pẹ́ sí iwájú rẹ̀ ọlọ́run gbogbo òkè ìṣòro tó ti sọ nípa ìbẹ́lẹ̀ níwájú wọn má jẹ́ ó dìde wọn. Gbogbo ogun tó ti ṣẹ́ fún ọ bá mi ṣẹ́ wọlé. Má jẹ́ ó gbérí mọ́. Abániláyọ̀ jẹ́ má jẹ́ ó báyọ̀ wọn. Èṣù jọ̀wọ́ má jẹ́ ó lọ́wọ́ nínú ajé. Ìlú yìí jẹ́ kó tù wọ́n lára. Gbogbo àdáwọ́lé wọn jẹ́ kó máa yọ sí. Dá wọn sí. Dá ilé wọn sí. Dá ọmọ wọn sí. Dá aya sí. Dá ọkọ sí. Dá iṣẹ́ wa sí. Iṣẹ́ má jẹ́ ó ní iṣẹ́ wa. Gbogbo àwọn bàbá wà níwájú Ọlọ́run. Ohun tá a fi ń ṣe àgbà. Wọ́n pèsè fún mi. Ẹ̀yọ̀ rẹ̀ gan-an. Gbé gbogbo wa gan-an. Jesu Kristi Oluwa wa. Orí ọ̀fẹ́ ti bàbá. Ti ọmọ ti ẹ̀mí mímọ́. Ọba tó máa ń fi àṣẹ sí àdúrà. A ti gba àdúrà. Wọ́n ti gbọ́ fẹ́ wá. Bá wa fàṣẹ sí. Fi àṣẹ sí àdúrà. Wọ́n máa sìn wọ́n lọ. Àbò rẹ má jọ kákò lórí. Gbogbo aláṣẹ ọ̀. Amen. Jésù pẹ̀lú wa. Amen. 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 Lórúkọ Jésù. To glorify God's name, we chant seven hearty hallelujahs. Hallelujah. Hallelujah.